nítorí wípé ọlọ́run a bá fi ara rẹ̀ hàn látara ìmọ̀ tí ń bẹ lára wọn. Ọlọ́run wá bú sára wọn látara búburú tọ́lọ́run bú sára wọn, ó wá di àrora mímọ́ lórí kíni, lórí ẹ̀sìn. Gbogbo àwọn àfáà yòókù dáadáa kí wọn gbogbo àfáà wa tájìlà dábì tájìlì fún mi bàbá àgbàlagbàjì ọlọ́run sábà kẹ́kọ̀ọ́ gbogbo wọn bàmílẹ̀ lábì sàlámì àfáà rọrùn alájòsí bẹ́ẹ̀ àbá bàbá wa àgbà nípa àmọ̀ràn àmúsátọ́ àbí sàlám. Gbogbo àwọn ọmọ wọn àtàwọn ẹgbẹ́ wọn àtàwọn ọmọ wọn ọmọ kéwọ́ àti níbí bí ọlọ́run sábà kẹ́kọ̀ọ́ wọn àlékún ká àlékún ìjọba bá sábà ṣe fún wa. Àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn nínú àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn ni wọ́n mú àgbà lágbọ́ ìwòyè àti gbogbo ohun tó so mọ́ ayé náà yìí so mọ́ ayé lọ́dọ̀ tí wá mẹ́ta ni wá ìmáàmù náà yìí ẹ̀kẹta lọ́dọ̀ tí ń bí ìmọ̀ ayé pín sí. Ṣùgbọ́n mo gbọ́ wípé mẹ́jọ ni wá pẹ̀lú mẹ́jọ ni náà bóyá àwọn àwọn parapọ̀ pẹ̀lú ìtọ́lọ́run gbé fún yín tẹ́jọ́ jẹ́ àti ìmáàmù àti náàyè àti ẹ̀kẹta àti àwa àtẹ̀kẹ́ àtẹ̀kẹ́ wọn àti àbá àtẹ̀sí. Bàbá wa tó dìde lẹ́ẹ̀kan tí wọ́n ń sọ ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn ọ̀rọ̀ tó dáàbí wípé bẹ́ẹ̀ bá ní nǹkan ẹni tí ò bá pọ̀ nǹkan rẹ̀ lé ará àtàwọn olúmọ̀ bá pálé ọ̀rọ̀ sí wípé ẹ̀kẹta àbí àbá àtẹ̀sírì tó gba ipò fúnra ní àgọ́ ìwòye ló wà. Orí bẹ́ẹ̀ bàbá wa balógun àti ẹ̀yà àlífà ajánẹ́sì bàbá wa ajánẹ́sì àbí bàbá wa balógun àbí bàbá àbá wa àlífà àti bàbá wa ondúyè ọjọ́ náà pẹ́ púpọ̀ ọlọ́mọ sábà wà pẹ̀lú àrùn àti ọlọ́mọ wà pẹ̀lú ìmọ́kò olóòótọ́ bá wà pẹ̀lú rẹ gbogbo wa náà ọlọ́mọ wà pẹ̀lú wa. Mo fi kíkí àwọn ọkùnrin bàbá pòfẹ́sọ̀ tó wá sọ̀rọ̀ nísìnyí mo fi kíkí wọn kí gbogbo ọkùnrin tó wà lórí ìdókòwò mo wá fi kíkí àwọn obìnrin mo fi kíkí ìyá súnà bọ́dù àbí ìyá súnà Umuzunna ayowa ọ̀dà bẹ́ẹ̀ ìyàzunna mo fi ìyàzunna kí gbogbo obìnrin mo wá fi gbogbo àwọn alága obìnrin mo fi ìyàwó bàbá wa umulefaida bí nígbà tá a rí umuzunna táwa rí umulefaida sẹ́yìn pé ó pàdé ara wọn nìyẹn ìyá tó gbé sunna lọ́wọ́ àti ìyá tó gbé fẹ́dọ̀ lọ́wọ́. Ọlọ́run ní jó bàjẹ́ láíláí ọláàánú ní wa Muhammad. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ ni wọ́n ń pè ní ọ̀ràn tí èyí tó fi ń jẹ́ ọ̀ràn láyé tẹ́fẹ́ lẹ́múnà ilé àmàlà sílẹ̀ lọ́wọ́ rahama wakọ̀ lásọ wá wá. Ìtì ní jẹ́ ọ̀rọ̀ ni wípé ọ̀rọ̀ fúnra ẹ̀ kò sí lára ẹni tó fẹ́ sọ. Wọ́n máa ránṣẹ́ èdè látọ̀dọ̀ ọba ọ̀rọ̀ láàyè takà lámọ̀ ọ̀nà ẹ̀rù. Lọ́bí gáṣẹ́
ọlọ́pàá ọ̀rọ̀ tí ń fún ni lọ́rọ̀ sọ aláwòlá. Yo,
la yohabu isifi alhama awon eyan ni ma pataki re tori pe ko riran en to ba ti ma yo ti riran ba ma e se ri lati le ni won show nigba ti won deta ba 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 se man to lo ko lati le ni won ti ma ko ni ti won pe fun to ba de bi ti nlo imani kiyan lo kose na bi yan ba kose bi yan ba kawe nta nidi ni wipe ani ko se ati nimo ma ja lai mo kan elekeji iyan la npe ni elekeji iyan ni almara la ataraki ataraki ohun ni iderale ẹni tó sì ó ma dẹ̀ra lẹ̀ ni ẹni tó kú ó ma dẹ̀ra lẹ̀ ni ìdẹ̀ra lẹ̀ àwa mùsùlùmí ti pọ̀ jù àtàrà ní. òkànwá òkànwá òun náà láti jọ kojú rí. dẹ̀ra lẹ̀ yẹn ti pọ̀ jù aṣẹ́jú ti wọ̀ ọ́ ètò ọ̀nà sọ̀mọ́ ànẹ́bí mo ń sá pé wẹ́wà látẹ̀lẹ́ ya fẹ́. Torí àti ọ̀lẹ́ àti àlè ṣiṣẹ́ tóbi ta kọ́ ni wọ́n. Tọ́bálẹ̀ rẹ̀ bíra wọn, òfo ni wọ́n máa bí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀kẹta. Ṣíra nìyà. Ẹlẹ́ẹ̀kẹta. Òun wá. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ wá lọ síbi. Àlìtìmẹ́lù kù lí. Ilé àdàbà ẹ̀. Ọba ti rí ẹ̀ka tí ń fún lówó oúnjẹ lọ́sàn-án láàárọ̀ ọba ní ṣiṣẹ́ mọ́ yóò wá máa sùn òṣì ló fi ń ta ààrẹ tó mọ̀ nì. Àlè ìtìmẹ́dù kò ní ilẹ̀ gẹ̀ẹ́ ilẹ̀ àlàbà ẹ̀. Ọ̀wá ó pé 30 years wá ní bàbá rẹ̀ náà ló ṣe ń bọ́ ẹni fún ẹ lówó oúnjẹ ò wá ṣẹ́ṣe òṣì ló fi ń mú. Látàwá kan lílé ìbáàdé ìyá bàtà. Àkọ́kọ́ dìde tí ń tó bẹ́ẹ̀ ṣe káwọn èèyàn ó tó dìde tì ẹ́. Ẹni tí ò dìde tí ń tó bẹ́ẹ̀ ṣe tó wá retí káwọn èèyàn ó dìde tì ń kò lè rí nǹkan ní ṣe. Làtàwá pẹ́. Báyìí ni ìbálí àfàdá yá.
ele kerin ijabu sakat dan treni awon eyan bo saka ba oluwa ojo awon eyan saka ma bi o ba si eyan saka ko awon imam wa o ma ka lori pepe ijabu sakat kaje ka oluma ma wi pe dadan ni ki won eyan saka nu ha sebi waqfu wa agbodo ni endowment ninu islam eto islam gan ni awon owo yen ya ma ma mi seto awon to ba je pe awon obi wa won o lowo lowo lati isepo yen awon o ta ba gba jo yen ta ba gba jo yen ta ma mi seto fa awon mo yen to ye pe ba se bi awon obi yen ni pe ko si lo ninu awaka ululu ha wapo solution si awon ta so ku fo ku ba o si la ojo wa alehi akoko ni pe ka lo wa mimo ka ma sun tetere mo bi yan ba ti keu to kawe to tu kose o si lo bi run mu o si lo bi run yarfa'u llahu alladhina amanu ẹni bá ti mà yóò ní ipò jẹ ni tí ó mà lọ bẹ́ẹ̀ bá mọ̀ ń gbà mí náà ìyá máa súnmọ́ ẹni tó mà tí ó wà á di ẹni tó mà látara kó súnmọ́ ẹni tó mà yóò wá kó lẹ́ni tí ó mà òun náà wà padà wá ẹni tó mà ẹlẹ́ẹ̀kejì ìtìhábùlẹ̀ àṣìbá ìtìhábùlẹ̀ àṣìbá èyẹ ma n ní iṣẹ́ lọ́wọ́ orípẹ́ni sọ́rọ́tò káà bí tí ọlọ́wọ́ bá ti sọ̀rọ̀ ọba àgbáni sọ̀kànlẹ̀ súnmọ́ ti bá a sábàbá ìdí àfẹ́lẹ̀ àṣìbá ó ní kàkà tí ó máa mú kàkà wọlé ẹlẹ́ẹ̀kẹta ìyẹn là ń pè ní ìsàtò nẹ́ẹ̀sì báwo ló ṣe ti ara ẹ fúnra ẹ torí pé ẹnì kọ̀ọ̀kan lọ́lọ́run ti dá agbára mọ́bọ́dì ẹ̀ o lówó ju yàrá kan lọ láti rẹ́ǹtì ó wá lọ gba room and parlour self-contained òsì ló fi rún mú o mọ ara rẹ nù ìsàtò nẹ́ẹ̀sì o mọ ara rẹ ni o ọmọ rẹ ilé ẹ̀kọ́ ìjọba ló gbọ́dọ̀ lọ òun lágbára rẹ ká wá lọ ọmọ sí private school tí wọ́n ti bá sọ́wọ́ tó pọ̀ wọ́n lè kárí kàrọ̀rọ̀ abọ́nà bá ní àdàmà àwọn solution rẹ̀ ní láti gbọ́ yẹn àkọ́kọ́ ni wípé ká lọ wá mímọ̀ bí yẹn bá ní mímọ̀ yóò jọ̀gá ìkejì ni wípé dákun má sùn mọ́ ṣiṣẹ́ ìkẹta ni wípé òun ni kó mọ ara rẹ̀ ó sì pàtàkì o ó rí pé pàtó lọ fẹ́ ní ọmọ ẹ wọlé láyé ìsàtò wọlé kò lẹ́tọ̀ mùsùlùmí kó máa dé dúdú ara ẹni ká àwọn tó ti kọjá táwa fi débẹ̀ àwọn kú fún àwa ni wọ́n kú nítorí àwa láṣẹ irun bàbá àbáyé ó kú nítorí tiẹ̀ Allah akbar
Ṣokùnfà oṣù ìbẹ́rin ni a sì ti ṣàlàyé ẹ fún wa.
èyí tó sì jẹ́ solution rẹ̀ náà a ti ṣàlàyé rẹ̀ fún wa ta ní ẹ mẹ́ta ṣùgbọ́n báwo la ṣe ń ṣe ra wa ni mo fi parí ẹ̀ kọ́lọ́hún kó là wa kó ṣe dáadáa fún wa èmi ti kí wọn kébi tó débi àti kí wọn kú méjì ká tó débi òun ló jẹ́ kára àbí ó balẹ̀ òun ló jẹ́ kára àfọ́ àwọn balẹ̀ bí bá ṣe bẹ́ẹ̀ ni a lọ kí èmi ó bọ̀ rọra ní ilé nílọ ṣàlùwà láàbí sì kí ọ ìtẹ ara mi mo jẹ yìí o ọlọ́run ọba ó di àdúrà ó di àdúrà ọlọ́run ọba ló ní ìyókù o ẹlòmí àwọn sọ̀rọ̀ wa ní èyí tó ń bá sọ tó bá fi yé nu nkùn gbogbo tá ń pè lọ́rọ̀ ni ó máa ní ojú méjì gbogbo ọ̀rọ̀ látòkété lẹ̀ ojú méjì lọ́wọ́ ní àkọ́kọ́ ní ojú tọ́rọ̀ máa ní yóò ní ojú ìtẹ́lọ́rùn lọ́dọ̀ ẹni tó bá kọ́ ní tó tẹ́lọ́rùn nínú ọ̀rọ̀ tó ṣe dédé kírímù tó fi ń para ń lé ojú kejì kò ní tẹ́lọ́rùn òun wáṣẹ ní tí yóò dàbí abẹ́rẹ́ tó lòdì lọ́dọ̀ tiẹ̀ gbogbo ẹ̀ wọ́n sàṣọ gbogbo tó bá fẹ́ sọ àti gbogbo tó bá fẹ́ ṣe lè là láàrin kẹ́jì má sọ nítorí kankan má sì wojú yẹn sọ̀rọ̀ ojú ọlọ́run ni kò wò ọlọ́run àwẹ̀ náà ti lọ parí báyìí ọlọ́run má jẹ́ olùwà lẹ́rù lọ aláwọ̀ máa iná ká. gbogbo wa náà kádùá ó gbà ọkùnrin tó wá ní obìnrin tó wá ní. ọba wọn gbọ́ ọgọ́ náà ọgọ́ àgọ́ wo yìí náà lọ́ba dúró tí wọ́n ọba wa ẹ̀dùn wa wé ọba wa nílùú àgọ́ wo yìí kọ́lọ́ba dúró tí wọ́n ọba wa nílùú àgọ́ wo yìí lọ́ba dúró tí o ọlọ́run la rí pé wọ́n ní èdè ló di 17 lórí ọ̀gá tó dé adé ọlọ́run la ayátọ̀ kò sí ìta àkàlẹ̀ kan òun náà láti kà ayatollah kò sí iná látò kà fún wa. torí kankan wà nínú ayatollah kò sí ìyẹn tó jẹ 17 kò sí tí òun àti káàkiri kò sí tí wọn èlò sí ọlọ́run yóò ṣe pẹ́pẹ́ o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ayatollah kò sí. Thank you.